Ire ni Ifá wí, ẹni tí a dá ọ̀sà méjì fún tàbí ọ̀sà méjì tí a rí ní ojú ọpọ́n. Ifá pé ẹni tí ọ̀sà méjì bá yọ sí, Ifá pé ire fún, Ifá pé ire àìkú, Ifá pé ire ìṣẹ́gun, Ifá sọ pé ire gbogbo. Ifá pé kẹ́ni náà rúbọ, Ifá ló ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan kó rúbọ kí ó lè rí ìdáríjì gbà. Ó ti ṣe àwọn àgbàlagbà kí wọ́n lè dáríjì, àbí ẹni tá a níwáyé fún àwọn ọmọ rẹ̀ ti ṣẹ̀ kó rúbọ lórí àwọn ọmọ kí àwọn tó láyé lè dáríjì àwọn ọmọ rẹ̀. Ifá pé ètùtù ni kó ṣe, Ifá pé kó lọ tọ́jú ẹgbẹ́ dáadáa fún àwọn ọmọ rẹ̀, kí àwọn kó lọ bọ ẹgbẹ́ àbí kó fìdí ẹgbẹ́ jókòó lórí àwọn ọmọ rẹ̀ kí ọ̀wọ̀ lè jẹ́ fún àwọn ọmọ náà tàbí fún òun náà bí Ifá ti wí nìyẹn. Ifá ń pé kó ní ẹyẹlé, kó ní ẹdìyẹ, kó ní ẹ̀fọ́, kó ní ọ̀pọ̀lọpọ̀ àkàrà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀, gbogbo tí a fi bọ ẹgbẹ́ pátá. Ifá ń pé kó wá ní ọ̀pọ̀lọpọ̀ abẹ̀bẹ̀ pẹ̀lú kó fi sórí ojú ẹgbẹ́. Ifá ń pé kí àwọn tó láyé kí wọ́n lè dáríjì àwọn ọmọ rẹ̀. Ifá ti ń sọ nìyẹn. Ẹ̀yin ò rí ọ̀nà tí Ifá gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ rí. Owó lẹ́nu olúwo, àṣẹ lẹ́nu Ifá. Ẹ̀yin ò rọ́nà tí Ifá gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀. Ẹyẹ wẹ́rẹ́ kò fò wẹ́rẹ́, àtífá fún Ọ̀rúnmìlà, bàbá lọ bẹ̀bẹ̀ àwọn ẹlẹ́yẹ, ẹbọ lọ́dún kó yá a ṣe. Ọ̀rúnmìlà rèé, àwọn ọmọ Ọ̀rúnmìlà lọ ṣe gbogbo tí kan ò lójú, tí kan ò lọ déédéé. Nǹkan polúkú múṣú, ọba tó àwọn aláwo lọ. Wọ́n dá fọ́n náà kọ́ máa lọ bẹ àwọn ti ṣe àwọn ẹlẹ́yẹ. Ọ̀rúnmìlà wá bẹ̀ sí ní lọ bá wọn bẹ àwọn ẹlẹ́yẹ. Ìjọ tí àwọn ẹlẹ́yẹ, ìjọ tí wọ́n dáríjì ọmọ Ọ̀rúnmìlà rèé, ìjọ tí ọ̀wọ̀ jẹ́ fún wọn, ìjọ tí nǹkan wọn bẹ̀ sí ní lójú nìyí. Ìjọ ni wọ́n ń jó, ayọ̀ ni wọ́n ń yọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni Babaláwo wọ́n ṣẹnu eré kífá. Ẹyẹ wẹ́rẹ́ kò fò wẹ́rẹ́, tífá fún Ọ̀rúnmìlà, bàbá lọ bẹ̀bẹ̀ àwọn ẹlẹ́yẹ, ẹbọ lọ́dún kó yá a ṣe. Orúkọ tán ló wá dólére. Wọ́n ní mo fa bẹ̀bẹ̀ mú bẹ̀ yá, kótọ́kótọ́ lè rí ajá ńlá mi. Mo fa bẹ̀bẹ̀ mú bẹ̀ yá, mo fa bẹ̀bẹ̀ mú bèrè, kótọ́kótọ́ lè rí ajá ńlá mi. Mo fa bẹ̀bẹ̀ mú bèrè. Ó pẹ́ mo fa bẹ̀bẹ̀, ó ṣẹnu kótó, ìṣùfò ni awo sí i. Ó pẹ́ mo fa bẹ̀bẹ̀, mo mú bẹ̀ yá o, mo fa bẹ̀bẹ̀. Mo fa bẹ̀bẹ̀, mo mú bẹ̀ yá o, mo fa bẹ̀bẹ̀. Kótọ́kótọ́ lè rí ajá ńlá mi. Mo fa bẹ̀bẹ̀, mo mú bẹ̀ yá o. Mo fa bẹ̀bẹ̀, mo mú bèrè o, mo fa bẹ̀bẹ̀. Kótọ́kótọ́ lè rí ajá ńlá mi. Mo fa bẹ̀bẹ̀, mo mú bèrè o. Tó láyé yóò dáríjì ẹni tí a dá ọ̀sà méjì fún, àbọ̀rú, àbọ̀yè, àbọ̀ ṣíṣe o.